Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo e subscribe e hete. Facetv Oswobi. Adedoyin wale ejo erorichirichi gori okan gbogbo omo Nigeria kan. O wa ya wa gbo e fokan bale. Gbogbo wa ti akemi soke wi pe Adedoyin ko wa sile ejo. Mo pe abalo ababo oro yi la wa ma fi to yin leti ni kondi ti e tin gbo wa yi. Leyin ohun gbogbo ti Adele Ayo ti a ori Adedoyin. O si je pe awon omo leyin enikan la ri. Awa na fi mu file. A wo sotun, a si wo sosi. A wo bile ejo se ri ti agbejoro wa ta ri Adedoyin. Awa ni kata ni kuse, a duro titi ni bayi. Won pe ko si ijoko loni o tori wi pe idi kan ati ikeji ati ide aba gbogun to fa isele ohun patapata e ma ya sotun e ma ya sosi e je ti ke gbo gbogbo bi oro ohun se lo ni kotun leni lenu baba wa ti o ja gbejoro Femi Falana yo salaye gbogbo ide aba toro ohun fi ribe yo salaye fun yin ati to fa Adedoyin ti o fi wa e je ka jo gbo. So ati gba ojo kewa osu kewa tori awon court fe gbolede laipe to put it in English. I'm saying that we discovered that we haven't filed all our papers in terms of our written addresses, and on that basis we decided to consult with the chief judge. And we have now agreed, because of the vacation of the court, you know, to adjourn the matter to the 10th of October. That is where I'm. Thank you. Thank you, sir. Well, because my business yoga, ni etimbo akwajawa ba Femi Falana. Timo si si shala yu, timo fi bosta kuli nejo. Shadede ni oyin kalun kan ti le kan ti won si posta yin ejo le kan la mo si pe okan la ma fu asin pa mo ni agbejo yin lo bi si ile ejo loni sugbon ninu owo agbejo agba Femi Falana won ti je ko ye wa pe won ti sun ejo na si waju di ojo kewa osu kewa odun 2022 ni bayi gbogbo awon agbejo atawon lolufe ati gbogbo awon eyan pata won ti bosta ko ni njo ti won si ti be ma ko si moto won lati tesi wa ni adu won ko ni bbc news ba leti wo won yi ni bayi won ti sun fa anfani awon ton se dara po mo wa won ti sun igbejo lo de iku baba ko ni ti mo ti ade kuke si ojo kewa osu kewa odun 2022 ti awa yi. Agbejo wa ba Femi Falana ni pe awon sakisi pe iwe tawon to le kawon ko wa si ejo ko ti pe ati pe bi awon ni pe so be gba isimi ni je kawon fun igbejo na si ejo kewa osu kewa bai ti awon se pada si ejo ni ojo kewa osu kewa kan ni bi sin ju ba le tin we won e se tin bi ten ba. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa ejo e subscribe hete. Facetv Oswobi.